abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eyan to n gbo ohun mi mo gbadura ni o ni ojo isinmi gbogbo agbara to ba dide to ba ni ki ore ko ma gbo loruko Jesu orun abawi amen ase to fi rin ni ojo isinmi to fi se iyanu laye awon eyan ase yen ma be wo amen aye re ma gbo amen ka wa esu aju loruko Jesu mo wi pe awon eto ore to ku to ni o fi koja o ya gba amen ni pa se atebura ti be ninu oro o ya gba amen oro re agbo amen wa bori ogun amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan olorun mustafa o lo mu mi se ri ina tanu oluwa olorun apostle doctor smo mustafa jp baba se bi oba bo ti ma se laarin ojo meje to ba pari odun o tun fe se be ju be lo ni 2020 re koja 2021 agori last 7 days of the year special prayer the 2020 fire from his mouth ina gboro olorun fe pa lera lera le ogun to ku mo o gbogbo idi wa ti dena to fe ba e wo 2021 ina ma pa le mo lati ojo friday 25 the wednesday 30 ago mejo owuro si meje la la o ma pade oru ire koja lojo thursday 31st december ago me viral e se me fight aje 2021 ni opo awon iranse olorun ati awon akori emi yo ba pelu baba sebi oba apostle doctor smo mustafa jp share show lati ore meji airport tabi up junction esa fo lokada pe church baba sebi oba seed of christ Golden Church international bibele lo mo gbadura loruko jesu ina darapo wa de dominera amen Allah to po ni pa ati agbara yin lalagbara ko si elomiran gbogbo ba gbagbo mo so fun o pe majemu to toju ala re wole to lohun fe gbare lowo e loruko Jesu ina ma jo won run amen gbadura amen Jesu oluwa wa amen ati wa ni abala ala bayi iranse lohun lala ninu ala re olori po on fo aso o de sa aso na o de jade ko to de ojo ti pa aso na sumo loju ala re na aso na o pada gbe owe ni oro olorun be ni pe o la enu re ni owe o de soro ni owe now ituma ala re ni pe ajo kan be laju re ti wo yo lo ko to de enikan to sumo yo saisan sugbon aisan na yo pada san ko le ja si iku tori pe ojo pa o si gbe pada gbo mi enikeni ti aisan ba nle pa loruko Jesu eje odagutan o pare amen alakeji iranse ilohun lala loju ala re ori pe o da oko nigba to da oko tan ki lo gbe sori e tomatoes lo gbe sori ile na oni gbogbo akoko na ojo da ko sojo iyalenu wa wa nbe oni be ni awon tomatoes na wa ga in fact won ga ju normal tomatoes lo won de so pupo repete gbọ́ ìtumọ̀ àlàyé àwọn ká máa sọ àlà wọn ní tomatoes wọn máa pè ní ìpọnjú èmi ń sọ fún ọ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀ atapupa rodo àbí sọ̀m̀bọ̀ tó bá lójú àlá ìyẹn la lè máa sọ nípa ìpọnjú ìyẹn tó bá pọ́n gbogbo àwọn kan tó fi máa ń dẹ́rù bá ọ ní ojú àlá rẹ àti àwọn ìtumọ̀ mìíràn tó ń gbọ́ tó lòdì kò rí bẹ́ẹ̀ ẹ farabalẹ̀ máa gbọ́ ìtumọ̀ ìdí nìyí afẹ́ kí gbogbo èèyàn kó ní ìmọ̀ nínú ìtumọ̀ ní ilẹ̀ ìsírẹ́lì gbogbo èèyàn pátá ni ọ̀jọ̀gbọ́n wọ́n ní ìmọ̀ bẹ́ẹ̀ sì ni ẹ̀kọ́ náà ẹnu ẹnìkan náà ló ti máa jáde ẹgbọ́n mi dáadáa tó o bá rí tomatoes lójú àlá ìyẹn ò kì í ṣe ìpọ́njú o ìbùkún àti ìfọ̀kànbalẹ̀ ni ṣùgbọ́n ìtumọ̀ aláàtì rẹ ni pé o máa dá iléeṣẹ́ kan lẹ̀ ní àkókò ìyàn àwọn èèyàn tó ń ṣerú iṣẹ́ yẹn iṣẹ́ yẹn a máa bọ́mọ wọn lọ́wọ́ àbí kó máa wọlẹ̀
abi ko won ma ri se nbe amo iwo ise ti a wa dide ni akoko na o ma ri be fun awon omo olorun ni akoko iyan oni isaki o gbe ogbajara o de so ni oro ogoro orun ogbogbon ati ara adota o ri ere pupo ni akoko iyan awon omo olorun ni ti won ma ri be wa gbo mo so tele o ni mo odun oda amen gbogbo n ba gbagbo mo so fun pe o ni mo odun oda amen alaketa iranse ilohun lala loju ala re olori kege epo pupa meta nile oko ile oko ohun kege epo pupa meta ala re je ko mo pe o je ka mo pe obere lo lala na oni ile oko ohun iran okunrin iloko obere ni mo ti so tele ti o ba lala ri epo to ba ile je obere ibukun ni ti okunrin ba lala to ba re epo ko sora oro itiju wa ni waju e ni akoko na ibukun e so bo pe laarin odun meta ibukun la ma wa ni family oko re e te ko nkan jo tori meta pere lori odun meta pere ni ibukun yen o wa ti e ba toju e o le sese ko to dara mo gbadura loruko Jesu ibukun re o ni duro amen mo gbe ni ba gbo mi mo so tele faye e ni oruko Jesu te nasareti ibukun la oro asile ko e fa amen Jesu oluwa wa amen ile ni mo wa mo boki ki olorun se ti oba alaun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo en ba gbo mi ko san mi mo palase owo ja ogun ile baba re o ya ko gbina amen oh my god eru ba mi nigba ti mo kawe Matthew ori kewa ese kerin de ne ogoji Matthew chapter 10 and verse 36 eru ba mi nigba ti mo ka e ba nka jade ka gbo awon ara ile niyan si ni otare awon ara ile niyan si ni otare ani ogun atilewa o ni agbara pupo ti o ba ko fun agbara olorun ti owo ba te o lati le ta ba ti eyin di eniyan mu ati goke ma le e gbo mi ta ni owo le nbe lara e tan ni ko ni dide bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro igbala ma je ti e amen to ba le wa lati le ti ogun wa abi ibi ti won ti ngogun tira won to ba je pe ibe lo ti wa to ba di amore ati goke ma le koda iru awon to ba tun goke won tun ma npada fa won wa sisale won ma pitan buruku pe ni gba kan elai taba ta lo ngba mi to gbagbo ni ibi ti ade omo togo togo loruko Jesu o ya ma jade bo lo wa ni gbadua o gbadua o bo ni tori pe opolopo wo ti nbe lara e tele o gbadua owo yen ma kuro lara e patapata di amore loni o di amore tori pe oro ma jade iwo ga de gbadua ise iyanu ma se tori pe aran si opolopo eniyan lati ran won lowo e se tan da e duro tan ni won ni jo lo e ja wo Jeremiah mo wa ni ori keji la ni ese ikefa iwe Jeremiah chapter 12 and verse 6 kilo wi nitori pelu awon arakunrin re awon omo baba re hey awon arakunrin re awon omo iya re awon ore re awon aladugbo re awon te jo si second na yes ati le baba re awon na ti uwe tan si o won ti uwe tan si o money yes lo ta awon na ti holy o won ti holy o money ma gbe kele won ye ma tule gabo teniya gbogbo awon to gbe kele tan ti dale re awon to gbe kele tan ti bibi si o awon to gbe kele tan ti ta olofa ti won ti ja obo ti won ti ko ara won jo ti won yo su tete si o loruko Jesu oro atun wa ka amen je ki iye re ko si je ki iye re ko si ti iye eyan o ba ti si ati gbadua ma le amo ti iye re ba si nigba na lo bo ara ale olukuluku ni ota re ara ale olukuluku ni ota re o ni gba to ba ja to ba bo elomiran be lara baba e logun ti bo sara e elomiran lara iya e logun ti bo sara e a de ma fa titi be si ni
afi ti Olorun ba gba lowo agbara na aimoye awon eyan to pe ogun le baba re ni o je ki baba re o je eyan kete to bimo won wa ri pe omo dide fun igbala won a tun mu omo na won a tun mu mole awa ma gbo iran iyen lo mo ndo meju a si ma gbo iran ogo ti nbe ni waju re ta lo ngbo mi mo gbe owo mi soke mo soro bi woli ni oruko Jesu ogun to di omo le ogun yen ma ja mo fe ko di amure dada ko de feti sile lati gbo mi ifeti sile se pataki ko je ki oro mi ko yi o oni ibukun ni fe to farabale lati gbo oro mi Deuteronomy chapter 28 verse 1 lo so be to ba farabale to gbo to tele oro na ibukun ti benu re awa je ti e gbo mi mo wi fun oba ipe ni igbi ti aye de o mo loruko Jesu atu osile amen loruko Oluwa atu osile amen a ma ran oro jade ni a ma ran oro jade ni ta ba ran oro jade ni igba na ni itusile patapata o ma sele je so fun ahan ti nbe lenu re ase wa nbe ti nba ti ni ko Oluwa se ye ko lo to pa wa lo oku si owo re amo mo gbadura ni o leye o ma bo amen mo so fun opo je meje gba ko la fi gbadura na a de ti bere adura lati jeta ti a ti ngba to de ngbona oku so wo e lati dara po mu wa lati gbadura na tori akoko to lati bo wo awon odun wo yi to ti nba o fa bo a tun fe wo odun tuntun o wa to gba ko kiru ogun bayi ko tun ba wa odun tuntun di amure ka jo gbadura tori pe adura lo ngba agbara oki gba awewe Jeremiah ni ori karun ese ikerinla Jeremiah chapter 5 and verse 14 e ka jade kilo wi nitori na bayi ni Oluwa Olorun awon omo ogun wi gbogbo igba to ba nka bibeli to ba ti debi kan to ba ile so fun o pe bayi ni Oluwa wi mu bairo e ko fala si die awon oro nla nla teyan gboro miss teyan gboro mama in lo wa nbe bayi ni Oluwa wi e kawe nitori eyin soro yi yes sawo emi o soro mi ni enu re dinu nitori eyin soro won yi nitori eyin gbadura emi o soro enu re emi o so dinu ina lati enu re ni akori adua yi madu aba sanaya mo pani ase owo ja ogun ti nja o ina ma jo wa run amen yes ati awon eniyan yi digi emi o wa so awon ota re digi ah yes o si jo won run a de jo won run ku so we lati gbadu a ile gbadu a ole amo to ba le gbadu a o ma bo wa ka so gbolo kan wa so pe emi alangbaja daruko re emi o lone lone ogun atilewa ogun atilewa ogun ore ogun ore ogun ojuluma ogun ojuluma ogun ibise ogun ibise ogun adugbo ogun adugbo ina jo won ina jo won ma tula ya poli alaya ogun ikoko ti nja o mo duro bi woni olorun alaye mo pa ni ase loruko Jesu oya ki ina ko jo won run amen ina jo won run amen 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 ni toto oni ojo isemi ni ayaya soba a ma fi adura pa eta ninu isin loni wo mi ta ba nsoro lori ota ki se nta fi sere ah mo fẹran dafidi ko je foro ta sere a dide a koju ya si won tori mo pe ota o wa lati da o si ko wa alaafia pelu re ota n wa emi re ati ati gbe osubu idide re n bi ota ninu won fe ko je eyan tori na o gboro fi sere a ma gbadura loni inaran mo wa kede saye re gbogbo agbara to so mole to loni ga ogun le to loni je eyan ina jo warun amen yesu oluwa wa amen engineer je ka gbo eri kan ka to wonu adua ilo jasi ewi ewi emi ni fausatu sanusi mo wa lati adugbo bere
ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ní orí oore tọ́lọ́run ṣe fún mi torí àlá tí mọ̀ mọ́ ńlá ni wípé tí mo bá ti láàlánú odò báyìí tí òjò sì mọ rọ̀ bàbá mọ́ ńlá wípé àìmọ̀ àmúrí ẹnìkan tí mọ́ sáré lọ ní onú omi ìwọ̀n àmọ́ sáré lé wọn lọ tí mo bá ti rí wọn lé báyìí mo kú ni ṣùgbọ́n mo tún wá láàlánú jẹrin ṣùgbọ́n mo dúpẹ́ wípé ọlọ́run ọba mi ọlọ́run ò jẹ́ kí àlá àwọn ṣẹlẹ̀ mi ní orí torí wípé oṣù mẹ́fà mẹ́fà ni a máa pa ọmọ ọmọ mi lọ́wọ́ ṣùgbọ́n mo dúpẹ́ wípé eléyìí mo rí pa mo dúpẹ́ lọ́wọ́ ṣebí ọba omi ṣebí ọba bí ni mo ṣe rí àlá ní mi jẹrin inú mi ò dùn bí mo ṣe wá ṣebí ṣebí ọba níbi àdúrà ṣebí ọba ń jẹrin nu bá a ṣe ń gbàdúrà báyìí ẹ̀mí kan ni mo sá fi ń gba àdúrà ń ṣùgbọ́n bí mo ṣe kú òní ṣebí ọba báyìí bí mo ṣe jáde títí mọ̀ ń gba ọ̀nà ọ̀dọ̀ àwọn ọmọ mi lọ pé kí n lọ wo àwọn ọmọ ìbọ́yá àwọn ọmọ ẹni nìkan ṣẹlẹ̀ sí bí mo ṣe ń lọ báyìí bẹ́ẹ̀ ni ìyá kan ń ṣáájú mi lọ bẹ́ẹ̀ ni mò ń gbàdúrà ṣe bí ọba ìsámọ̀ bíi tí ìyá àwọn parẹ́ sí mọ́ bí mo ṣàṣe sáré dọ́dọ̀ àwọn ọmọ nu ńgbà wọn débẹ̀ mo rí bí nǹkan ṣe mọ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ táwọn ọmọ fi mọ́ kú bẹ́ẹ̀ ni nǹkan ṣe ṣẹlẹ̀ sí ọmọ àkọ́ bàbá rẹ̀ sì ṣẹ̀ṣẹ̀ kú ní oṣù kẹfà yìí ni lọmọ ní tó ń ṣe bẹ́ẹ̀ bí mo ṣe sọ wípé ọlọ́run ọba mi orí mi tó kò kú ọmọ nínú ọdún yìí nínú tó gbọdọ̀ fẹ́ kún sunkún nínú ọdún yìí bàbá rẹ̀ ti kú mọ́ tó wípé mi ni mo tún pa ọmọ bí mo ṣe gbé omi òróró àti omi ọjọ́ mẹ́ta tá a mọ́ lò bí mo ṣe gbé bí mo ṣe dàpọ̀ mọ́ òróró nu bí mo ṣe fún ọmọ mu nu bí mo ṣe fún ọmọ mu báyìí ọmọ kan bì ní gọrọrọrọ bọ́mọ ń ṣe bì báyìí yìí ni wọ́n wípé bí ṣe ń bì láti jẹta nu mo ní ebi tó bì yìí kò tún bí mi mọ̀ tí ó fi dìde nílẹ̀ ebi tí ó bìmọ̀ náà ló ti bì bó ṣe bì mo tún fún lóróró mo tún wá mú omi ọjọ́ mẹ́ta mo wá da òróró sínú omi mo wá bẹ̀rẹ̀ sí fi pa ọmọ ńlára mo sá ń pa lára mo sá ń pa lára mo sá dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé nígbà tó dijọ́ kejì tí wọ́n mọ̀ débẹ̀ ọ̀rọ̀ ọmọ mi ti yá ọmọ mi ò dòkú mọ́ òun fojú sunkún ọmọ mọ́ mo dúpẹ́ lọ́wọ́ pé ṣe bí ọba ó ṣe bí ọba nú ayé mi kí n mọ́ fojú sunkún ọmọ mọ́ lóde ayé mi. bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn ọlọ́run ṣe bí ọba bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn ọlọ́run mustapha. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ogun tó súnmọ́ bí sọ̀rùn, ọ̀run já wọn wọlẹ̀. Lórúkọ Jésù, ọ̀run já wọn bọ́. Màmá sáré pariwo, olúwo, ogun tó súnmọ́ mi bí sọ̀rùn, tí ó lọ́wọ́ ní dẹ́yìn lẹ́yìn mi, olúwo gbá wọlé sọ̀rọ̀ dúró. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, olúwo, ogun tó súnmọ́ mi bí sọ̀rùn, tó lọ́wọ́ ní dẹ́yìn lẹ́yìn mi, olúwo gbá wọlé, gbá wọlé, gbá wọlé, gbá wọlé. Ẹ̀gbọ́n máa gbógun ti àbúrò, àbúrò máa gbógun ti ẹ̀gbọ́n, gbogbo ogun tó súnmọ́ bí sọ̀rọ̀ tó lọ wò ní dẹ́yìn lẹ́yìn rẹ lórúkọ Jésù ọ̀run já wọn bọ́. Màmá bàbá sáré pariwo, olúwo ta ló ní mí lọ́rọ̀ tó bẹ níbẹ̀ mí tó lọ wò ní jáwé lórí ọ̀rọ̀ mi, olúwo tí ó súnmọ́ sọ̀rọ̀ dúró. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Mira.
ami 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 lorukọ Jesu. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára àṣẹ tí ò yí padà gbogbo ẹ tó ń gbọ́ mi ẹ sàmí. Mo gbàdúrà lórúkọ Jésù, ogun ayé ò ní borí ẹ. Ó ní àyè kan tọ́lọ́run ṣètò fún ọ. Ibi kí a kan bẹ tọ́lọ́run fẹ́ mú ọ dé, àkọsílẹ̀ kan bẹ tá a kọ fún ọ láti ìgbà ẹ̀bí rẹ tí ò tí ì wá sí ìmúṣẹ. Àkókò tó lórúkọ Jésù ó máa wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run á bẹ̀ owó. Ó máa bẹ̀ owó. Báyìí yánú rẹ. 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 Tí ò ní ọjọ́ ìsinmi, Ọlọ́run á fún ọ ní ìsinmi. Gbogbo ìnira yẹn ó máa tán. Gbogbo ló máa parẹ́. Gbogbo ló máa gbiná. Ọlọ́run á bẹ̀ owó. Wàá rówó Ọlọ́run. Bẹ́ẹ̀ dára fún ọ. Jésù Olúwa wá. Ní ò ní ọjọ́ Sunday, mo gbàgbé pé program ti àárọ̀ yìí ó máa ní agbára. A ti bẹ̀rẹ̀ láti ìjẹta. Jájọ pàdé lónìí kájọ gbàdúrà. Òun láti bọ́. Òun láti borí ogun ilé. Tọ́ọ̀bá débi wá lógun ilé bàbá ni. Tọ́ọ̀bá débi wá lógun ilé ìyá ni. Tọ́ọ̀bá débi wá lógun ilé ni. Ọ̀dẹ̀ mọ̀nà àbáyọ Ọlọ́run ti la ọ̀nà àbáyọ wá kù sọ́wọ́ rẹ. Jájọ pàdé lónìí kájọ gbàdúrà. Torí pé ògo yẹn ọgbọ́dọ̀ ṣẹ́kíní ọgbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Olúwa ló sọ fún mi. O ní ọdún 2021 pé ọdún àríyá ni. Ó kù sọ́wọ́ rẹ. O gbọ́dọ̀ mú àkókò àríyá yẹn kájọ gbàdúrà lórúkọ Jésù. O máa borí. Mo ní wàá borí. Àdúrà yẹn ọjọ́ méje gbáko làá fi gbà á. O ní lópin ọjọ́ mẹ́ta ọ̀la ó ń continue. A ó dẹ̀ gbà á títí di ọjọ́ Wednesday. Tó bá di ọjọ́ Thursday ìyẹn máa wá jẹ́ àṣálẹ́. Ìyẹn ni on the 31 láago mélòó? Aago mẹ́fà. Títí di aago mẹ́fà ìdájí. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí èmi rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró wàá borí ogun. Mo ní wàá borí ogun. Torí àwọn ológun wọ̀nyí àti àwọn alágbára láwọn ogun ilé tí mo ń mọ́nítọ̀ rẹ ní òǹdì 31 stroke on the 1 tó mọ́ ń gba ẹ̀tọ́ lọ́wọ́ ènìyàn. Wọn ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ o. Ọgbọ́dọ̀ yayọ̀ ńlá. Ọgbọ́dọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ọgbọ́dọ̀ borí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí. Mo ní bẹ́ẹ̀ ló máa rí. Mo ní ó máa rí bẹ́ẹ̀. Gbogbo branches wa pátá ni a ti máa ṣe kíni o? Láti máa ṣe àwọn program wọ̀nyí. Àpáta náà àwọn náà máa ní sọjí tiwọn ní ọjọ́ Tuesday àti Wednesday. Wọ́n á parí ẹ̀ sí ìṣọ́òru ní ọjọ́ Thursday on the 31. Bákan náà sókà àwọn tiwọn. Wọ́n á bẹ̀rẹ̀ tiwọn lọ́la láago mẹ́jọ láàárọ̀ làwọn ọmọ bẹ̀rẹ̀ sí aago méjìlá. Wọ́n á dẹ̀ síbẹ̀ títí di ọjọ́ Wednesday. Ní ọjọ́ Thursday àwọn pàdé ní ìṣọ́òru. Bákan náà ní alẹ́ òní ní ìdó program tó lọ ní ìdó lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ó máa parí sí ìṣọ́òru. Ní òní ọjọ́ Sunday ná máa parí ìṣọ́òru tiwọn. Bákan náà ìsọjí apẹ́tẹ́ ó máa bẹ̀rẹ̀ ní ọ̀la ní aago mẹ́rin. Ibo ni ó ti bẹ̀rẹ̀? Wọ́n máa ṣe ní St. Peter Primary School tó wà ní ẹ̀gbẹ́ Apẹ̀tẹ́ Police Station. Ibẹ̀ ni yóò ti wáyé. Láago mẹ́rin ni wọ́n bẹ̀rẹ̀. Wọ́n á dẹ̀ máa parí ní aago méje. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe sí ọjọ́ Wednesday. Àwa parí ẹ̀ sí ìṣọ́òru ní ọjọ́ Thursday. Gbọ́ mi dáadáa. Gbogbo bí táyé bá ti dè ọ́ lórúkọ Jésù, ọ̀run tú ọ sílẹ̀. Gbọ́ mi dáadáa. Gbogbo alágbára tó bá ní kógun ayé rẹ̀ mọ́ ṣẹ́ lórúkọ Jésù, àwọn gangan wọn á furi ara wọn gbé. Ní Wonderland ó wà nbẹ̀. Ní Ẹrànmú ó wà nbẹ̀. Ní Olodo ó wà nbẹ̀. Ẹ já àjọ gbàdúrà iná ń jò. Mo gbàdúrà lórúkọ Jésù wà bọ́. Ní ìlú Èkó bákan náà iná ìgbọ́dọ̀ jò káàkiri tí ogun ayé rẹ yóò fi wọlẹ̀. Ní ìlú Ìsànlú bákan náà mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí èmi rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró. Ogun tó dúró tì ọ́ lórúkọ Jésù ogun yẹn máa wọlẹ̀. Abuja máa múra ńlẹ̀. Port Harcourt máa múra ńlẹ̀. Wòlíì ń bọ̀ lórúkọ Jésù ọ̀rọ̀ yóò dayọ̀. Wàá dẹ̀ ṣe bí ọba. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè kan nọ́mbà sílẹ̀ 070-4178-0219. Send the message to the lady 080-820-8888. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Mo ní ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀. Tí Ọlọ́run bá fi sí ọ lọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ò fẹ́ ṣe ìdámẹ́wàá rẹ.
o fe san ore o fe support program yi tori pe program ko gboro duro olorun fe lu o o to lo ba fi si olokan ko number sile ibe lo ma se si 3032670285 gbo le kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu mo gbadura aye re ma toro loruko Jesu eyin te wa lokere e wa darapo mo wa kajo gbadura wo ina ni adura yen o de ma jogo kokon Oluwa lo ran mi awon asiri kokon be ti aye fi mu ni iran woli la fun lati ma asiri ohun ijinle mo gbadura ni oruko Oluwa ton da aye ati orun ogun aye oni bori e eyin olojo ibi oni ati e te se wedding anniversary mo gbadura fun yin ni oruko Oluwa ton da aye ati orun anu o ma be ni wo amen gbogbo ohun ti o so won ninu aye re loruko Jesu orun yo dare fun o amen yo dara fun yin amen ki o pe happy birthday loruko Jesu anu o ma so laye amen gbadura gbogbo to ba lo bi apere gbagbo agbara ti be na jesu ko ya si mimo amen o ma se agbara o ma se tu sile o ma se dande wa rowo olorun wa ri iyanu wa rowo olorun wa ri iyanu be ni yori wa de se bi oba jesu oluwa wa amen ma gba pe ja pade laaro gbogbo branches wa lati ma se program ni aro yi ja pade ka gbadura bi oluwa ti be ti emi e wa niwaju oluwa ti emi duro wa bori ogun amen jesu oluwa wa amen so pe to alegba e pe emi gangan